ẹ̀yin èèyàn mi ẹ káàbọ̀ bẹ́ẹ̀ tí mo lórí ìkànnì pé ojúmọ́ kan wèrè kan ni ìgbà tó ti sọ̀rọ̀ Ìyábọ̀ tí ò dẹ̀ rí pé tó ti rí pé kò sí nǹkan kan tó fẹ́ sọ mọ́ lórí Ìyábọ̀ ọ̀rọ̀ Juma ló tún kún sí ẹjọ́ nọ́mbà 1 ṣé Juma àrù ni torí èmi ò rí o Juma was never a fat person before. He's never a fat person because I've seen him wear slim before. In fact, kí tẹ̀ sọ pé ń sìn gan ló tiẹ̀ tó wá sanra sí nígbà tó ti wá níyàwó torí he's a very slim guy. Àwọn kan wà tó jẹ́ pé wọn ò mọ Juma kó tó di pé ó fẹ́ kó tó di pé ó di in-law wá. Irú èmi mo ti mọ Juma kó tó di pé ó di in-law wá. There was a time tó ń ṣe the most handsome guy in Tanzania. Ìgbà yẹn mo ti mọ Juma ó ti pẹ́ o. And I've known him as a musician àti Diamond Platinum náà mo ti mọ àwọn méjèèjì. But I really don't really F about them. But I just know them randomly. Lizzie, sórí, ṣé wíwọ́n epo tàbí tá ìrówó rà ni? Ṣó rò pé ebi ló ń pa Juma ni? Àwọn kan wà máa jẹ́ kó yẹ lẹ́nu. Sórí Juma jẹ́ explain fún torí ibi tẹ́yìn rí mọ́ lẹ́yìn rí mọ́ nǹkan tẹ́ ẹ rí mọ́ lẹ́ rí mọ́. Juma bó ṣe wà yẹn he has generational wealth. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ ni pé bàbá ẹ̀ wọ́n ti ní owó kó tó di pé wọ́n bí òun just like the Adelekes bí Juma ṣe rí nìyẹn. Ṣó ti yẹ yín sìn bí ọmọkùnrin yẹn but torí pé àwa a rò pé life start and end in Lagos State life start and end with Nigeria so no other person is richer. In fact owó lówó tó rich jù ní Nigeria kò wọ 1 to 1,000 list on Forbes kì í ti sọ pé 1 to 10. Dangote is rich in Africa. Elon Musk is the richest in the whole world. Let us understand. Dangote ò sí ní list 1 to 10 o. But in Nigeria we always believe that tiwa nìkan ló máa ń dájú. In fact, let me now burst your bubble. Dangote is not the richest man in Africa. He's the richest man that declare his asset. Let me use it like that. Àìmọye èèyàn tó lówó tí wọ́n declare nǹkan tó ní. Juma is not broke. Okay, if you tell about it, let me explain something for you. Ìwọ ló máa ń sọ fún wa pé Ìyábọ̀ bó ṣe wà yẹn o. Owó ló like ọkùnrin tó bá ti lówó ló like ibi tó bẹ́ẹ̀ bá ti jiná. Ṣé irú Ìyábọ̀ tó like ọbẹ̀ ti jiná yẹn ló máa wá fi ọmọ ẹ̀ fún èèyàn tí ò lówó lọ́wọ́? Think about it. Ìyábọ̀ lọ sórí interview ó sọ fún wa pé ìgbà tóun kọ́kọ́ mọ poverty nígbà tóun marry. Ṣé irú Ìyábọ̀ yẹn máa wá fi ọmọ fún èèyàn kan tí wọn ní owó nínú come on now. Ẹ̀yin sọ pé wọn ò mọ Juma o Ìyábọ̀ àtọmọ ẹ̀ ló jẹ́ kó mọ Juma. That is a lie. Go on, these are things that àwa ti mọ̀ kẹ́yìn tó mọ̀. Ẹ lọ ṣe research yín. Go and do your research. The internet is there for a reason. Do your research. Juma has a generational wealth, just like the Adelekes. In fact, he's even politically connected. I don't know, maybe he's the current president, their family has a child with Kini. That is why it's very shaking for them to even see or political anything. Because they have a child with the president, one of which, I don't know which one. Ṣé bí Nigeria ṣe tóbi ní West Africa, ní other African country náà ṣe tóbi. Don't get it confused. You need to go out. But Nigerians, lẹ́yìn tó bá ti jẹ́ Canada, US, UK, they believe that there is nothing else happening around the world. Only from Lagos to UK to Canada to America. Òtítọ́. There is a bigger world out there. I have been to different West African countries. Have you been to Senegal?
Have you been to Tanzania? Have you been to Ethiopia? Keribe, my dear, Lagos is just is just coming up. Go to all these countries. See for yourself that life doesn't start and end in Lagos. Juma ò ní ìdí àti ṣiṣẹ́ ní ayé o. Nǹkan tí mo try àti sọ fún yín nìyẹn. But he still went ahead. Bí Davido ṣe rí ni Juma náà ṣe rí ní East Africa. But you will not know this and you will not want to do a research. Ìwọ tó ní PhD, mi mọ reason tó fi ní PhD if you cannot do a research. Let me just say that you just want to troll this family because everything coming out of your mouth is not the truth. As a person that already know Juma before he became our in-law, confirm it. Okay, ẹ má tẹ̀ gbọ́, ẹ lo Google, kẹ́ lọ wo year tí Google ti post about Juma and his family. Báwo David ṣe rí ni Juma náà ṣe rí ní Tanzania. Bàbá ẹ̀ ní owó, ó ní generational wealth, but the guy still went out of his comfort zone to create something for himself. He's a musician, superstar ní nílùú wọn. Ẹ rò pé Davido, Wizkid àti Burna Boy ní gbogbo ayé ń gbọ́ is a lie. In fact, nǹkan tí gbogbo ayé ń gbọ́ gan kò tiẹ̀ tí ì mọ̀, kò tí ì tó. Have you been to Asia? Have you been to China? Japan, àwọn ìlú bẹ́ẹ̀ yẹn? Kẹ́ lọ wo nǹkan táwọn èèyàn ń kọ ní orin àwọn K-pop. Tẹ́ bá sọ pé Davido, Wizkid àti kíní wọn big, my dear. Oh, mọ̀ nǹkan tó ń sọ. Do you know who they call K-pop? All over the world. But Nigeria used to feel like life starts and ends in Nigeria. That is the mentality. That is so shallow. That is so shallow. Each country or each region, Middle East, Asia, Europe, they have their own. They can collectively like a song from an artist. Doesn't mean that is what they all want. There are so many people. Can you interview him? Who is David? Oh, David, oh, Wizkid, Talon Jabe. So many people in this world. The fraction of people that know these people, don't go. But torí pé side ibẹ̀ yẹn la wà, we thought life start and end in Lagos or end with Nigerians. Lizzie, you have to do research. O lè gbé PhD dání for fun. Kò dẹ̀ wá máa blab rubbish. You are saying that Juma Aruf. Ẹjọ́ ṣé Juma sanra tẹ́lẹ̀ ni? I don't understand. Ṣé bí ló wá ń pa Juma? Okay, Juma, ebi ń pa ó yá máa bọ̀. I will feed you myself because I don't understand. Èló náà ń ta chicken. Èló náà ń ta chicken. Èló náà ń tẹja, èló náà ń tẹran. Yàtọ̀ sí pé ó ní generational wealth o. Inú owó náà bí sí ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Inú ọlá náà bí sí. Orúkọ wọn ò kì í ṣe orúkọ kékeré ní Tanzania. Bí orúkọ àwọn Adelégike, àwọn Dangote, bí orúkọ tiẹ̀ náà ṣe rí nílùú ẹ̀ nìyẹn. Number 2, musician. Ó tún ní kíni clothing line. Ṣé mọ àwọn ashlocks ní Nàìjíríà tí àwọn Zlatan ló ṣe àbí kíní tí gbogbo àwọn boys ń pariwo tó yẹ pé ṣẹ́ẹ̀tì kan 400,000. Bẹ́ẹ̀ ni Juma náà ṣe láṣọ ẹ̀ nílùú ẹ̀. Mo ti gbàgbé orúkọ brand yẹn. Big brand. Bẹ́ẹ̀ ni. Òun náà sọ pé wọ́n jáǹgbà yẹn gbà tó ń protest. Tó jẹ́ pé insurance ló máa cover ẹ̀. Tínú yín dùn pé Ọlọ́run ti mú wọn. This is a sign that God is punishing you, but they play. Ilé ọba tó jó. Go and look at the complex now. Ẹ rí pé gbogbo èèyàn quiet. Ilé ọba tó jó ẹ wà ló bùkún. Ẹ lọ wo complex ọ̀sẹ̀. Ṣẹ́rí àwa máa ń gbá research dáadáa. I saw what it looks like before the whole breaking and the protesting. If you see it now, big brand of clothing in Tanzania, ní Juma ni. Oya, mo gbọ́. The guy again is into real estate. Tí wọ́n sọ pé real estate kì í ṣe pé kó kọ́ mansion ẹyọ kan sí tipa garage kó máa sọ pé you are into real estate. No, you have to build, houses lóríṣiríṣi. Sherry, before you come and be blabbing on social media, go and do your research. Solape, do your research. Tẹ́ bá rí nǹkan tó ń pè ní real estate, wàá fọ́. Sherry, different multiple source of income tí mo sọ pé Juma is into. Tẹ́ bá rí nǹkan ilé tó ń tà
estate tó nìkan ní tó invest owó ẹ̀ sí tó ń tà. In fact 4 generations to come and his children are made for life. Yàtọ̀ sí pé wọ́n tún bí sínú owó, ó bówó ńlẹ̀, ó bówó ńlé, ó tún create orúkọ international name for himself. Ó tún ṣe kíni, ó tún ní clothing line, ó tún ṣe kíni, come on now. Ó tún ní estate. Kí ló fẹ́ Ọlọ́run lè ṣe fún? Irú èèyàn bẹ́ẹ̀ ló sọ pé ó rù àbí kí sọ pé ó ń diet. Láti dẹ́rẹ̀ẹ́ bọ́dá láti mi ìbú yín o, ọ̀rọ̀ ló débẹ̀ o, ìyàwó yín ló fẹ́ fẹ́ tí yín gbọ́rọ̀. Kí ni orúkọ bàbá Láti nílé aláró? Ìyàwó yín ló fẹ́ búyàn. Wọ́n ní ilé la máa ń wò ká tó sọmọ lórúkọ. Who is Lati? What is Lati? Where is Lati? Ebi ló pa Lati dọ́dọ̀ ẹ̀. Lati tó jẹ́ pé inú ìṣẹ́ náà bí sí. Kò tún lè ṣiṣẹ́ kó déèyàn fún ara ẹ̀. Ó wá tọrọ jẹ lábẹ́ obìnrin ni at 50. Obìnrin ló ń bọ̀ 50 going 60. And you are the one that want to talk about somebody tó jẹ́ pé his life is made forever. Tanzania nìkan kọ́ ni Juma ara lé sí, ó tún ra lé sèkó náà. Ó tún ra lé sí ìlú kan báyìí ní ìrántí mo ṣe wọ́n sí Kenya ọ̀wẹ́. What has your husband done? Ó ní mo sọ pé ìwọ gan tóun ṣe kínní, ìwọ ló ń ra lé. Láti ò ra nǹkan kan, láti ṣàwà ń bẹ́ẹ̀. Kó ṣàti fún lóúnjẹ kan ti bu ráìsì fún, kóúnjẹ ti kúnnú abọ́ ti tán. You are saying that ẹjọ́ ṣé tọkùnrin bá rù, ṣẹ́pọ̀n máa ń rù ni? I don't understand. Ṣé ẹ̀pọ̀n máa ń shrink ni? What is the nonsense that this lady is talking about? In fact, àwọn tó bá náà lọ́gbọ̀nlọ́gbọ̀n sán nǹkan tó bá wà lábẹ́ wọn ò dáa. Ṣé ẹ ti rí mọ́lárì bó ṣe nà yẹn? Sá fún ẹ̀mí rẹ̀. Àwọn people like Ọdúnládé wọ́n náà tán ni délẹ̀ ni. Ọlọ́run máa ń bù síbẹ̀ àbùbù tán ni. Tó o bá ṣọ́ra ó máa gba ẹnu ẹ jáde. Tó bá rí bọ́ ẹ lára báyìí. Your life àwọn náà ń pè ní womb shifter. Àwọn náà ń pè ní womb shifter. Àwọn tó bá ti lè gbẹ yẹn, tó bá ti rọ́kùnrin tó gbẹ, wo 90% of them nǹkan burúkú ló máa ń wà lábẹ́ wọn. Sá fún ẹ̀mí rẹ̀. Nǹkan burúkú ló máa ń ṣe kíni ló máa ń wà lábẹ́ wọn. Ó jókòó mẹ́yẹn, ó bẹ̀rẹ̀ sí ń sọ trash. Ó gbẹ ẹ̀kan ẹ̀ shrink, ẹ̀rù kìíní kan shrink, kò lè bímọ. Ó tẹ̀ tó sọ pé Juma lè bímọ. Jẹ́ ẹ sọ fún ẹ, are you going to tell me pé Burna Boy náà ò lè bímọ? Because these are men that understand that. Ẹ wo ọ̀rẹ́ Platinum, ọmọ kejì àbí ọmọ kẹfà tó ṣẹ̀ bí kọ́ nìyẹn. Ẹ wo Davido, different baby mama. Do you think that's a life? Wo Láti ọkọ ẹ náà, different baby mama. Àtẹ̀gbọ́n àwọn olówó ṣe wọ́n lówó tọ́jú ọmọ wọn. Láti ò máa rówó tọ́jú ọmọ, kò tí ẹ̀ rówó tọ́jú ara ẹ̀ táwọn sọ pé ó fẹ́ tọ́jú ọmọ. Ṣèbí àwọn ọmọ tí láti bí ṣèbí ilé ẹ̀ náà ti ń ṣe alágbàfọ̀ gbẹ̀rìgbẹ́. No be them dey do housemaid for your house. Tó sọ pé mọ́mí ẹ má gbá méèdì wọn. Ẹ ṣàfi wá sí boys quarter, a máa bá yín clean ilé, a máa bá yín clean compound. Àwọn ọmọ tí láti bí wọn ò wá sí gbà lọ́dọ̀ ẹ̀. Oníjúmọ́ ò lè bímọ, or it's called self-discipline. Ọmọ tí yẹ ẹ̀kọ́ tó gbẹ́kọ̀ ni. Báwo lobìnrin ṣe ń bímọ? In fact, ó ní ìdí àti ẹ̀ tí wọnú yàrá pẹ̀lú obìnrin kan tó lóyún. Ẹ rí ti bàmí ni. Tó bá lóyún kóyún sàárà ni. Tó bá bèèrè lọ́wọ́ bàmí pé báwo ló ṣe fáwọn ọmọ ẹ̀, á tẹ̀ sọ pé òun kò rí àwọn ọmọbìnrin rí. Mo ní láti. Wàsíù lè gbé fóònù kó pe obìnrin pé kó sì máa toast ẹ̀ lórí fóònù, obìnrin yá ti lóyún. Níbi tí oyún ṣẹ̀sìn dé. Tó fi oyún ṣe ẹ̀sìn dé. Ṣé wíwọ́n epo àbí àìrówó rà? Tí Juma tí àtọ̀ ẹ̀ bá tẹ̀ wá tó wá slow, owó dókítà wà. He got doctor money, wọ́n á fix ẹ̀ ni. Wọ́n á fix ẹ̀ tó bá tẹ̀ ẹ́ pé kò wá ní àtọ̀ mọ́, kò sí àtọ̀. Wọ́n á generate àtọ̀ fún. Or it's called self-discipline. These are good men that are trained very well. Kì í ṣe pé kẹ́ máa bímọ kiri bí ẹ̀dá. His mother did a good job raising him.
tó bá kóbìnrin mẹ́wàá ti Juma mẹ́wàá máa lóyún lẹ́ẹ̀kan náà ṣé kì í ṣàwọn ọmọ táwọn sọ ẹ rí pé sharp ni ti Priscilla ẹ rí pé sharp nǹkan tó ti kì í bẹ̀ tẹ́lẹ̀ tó ti dé pa tẹ́lẹ̀ kò tí ẹ̀ẹ̀kan tó gbá ọmọ wa mú báyìí wọ́n foyún ṣe marriage ni. When a man is abstaining or is protecting himself, just like Bona, that woman that raised Bona is a mother. Àwọn kan tó ń pè ìyá nìyẹn. Oh, gbọ́dọ̀ máa bímọ yamayama. Look at Wizkid. Look at the likes of David. Look at Two-Face. Ṣé gbogbo ọmọ bíbí rárá yẹn ò constitute a nuisance in society? Every day they are dragging. Look at Wasiu. Just because they are not trained very well. She wants any stability in sin. Èèyàn kọ́kọ́ ló ṣì ń bá Davido jà pé kò gbọmọ lọ́wọ́. Èèyàn kọ́kọ́ ló ṣì gbọmọ wá bá Wasiu. If you see men like that, you appreciate them. Because they understand. Why ìgbà tí mo mọ̀ pé mi lè fẹ́ ọmọdé kí ló dé tí mò ń dá sínú ẹ̀? It's called being home training. They have good mothers. You can see that most men, they have good mothers. Nǹkan tó bá ní jẹ wọn ní fi rú. They use their protection or their pull-out game on point is bad. Níwọ̀n ipa, ó rò pé àtọ̀bọ̀dà boy, ó ṣàn ló rò pé kò fi lè rọmọ bí. Àtọ̀ ẹ̀ ṣàn. Ó rí ọmọ Sophie tó lọ tó sọ pé kó ra Lamborghini fún. Ó rí pé ọmọ ọlọ́mọ ó gbá kọ́ndọ̀mù mọ́ ni. Ẹ máa dúró how many years? Ṣebí Burna kan sá tẹ̀lé mọ́tò Davido rí. Years and years ago, when he too was struggling, he knows what the sacrifice is. So he's not messing around with just anybody that he knows that he's not going to marry. That is called being trained very well by a good mother. Wọ́n sọ pé Juma Jukes. Odidi ọmọ. Tó bá rí gbèrègbèrè níwájú, wàá lóyún. Ẹ gbọ́ pé ìgbà tí Queen Mother tó lọ ṣe premier return of arrangement ó ní ẹjọ́ tí Priscilla bá lóyún tẹ́ bá tún lóyún nú ẹ̀ báwọn méjèèjì ṣe ń lọ mọ́ra wọn sharp shooter ní bọ̀bọ́ yẹn á ti gba lóyún ẹ̀ á gbà gbogbo ìgbà tó bá ti rí Priscilla bá oyún lọ́wọ́ bá nú ẹ̀ pé kí ló dé òde fúnra ẹ̀ sí mi kí ló ṣẹlẹ̀ ṣé bẹ́ẹ̀ ló gbádùn oko tó ní. Á kàn máa gba bí eléyìí gbà ẹ mọ bí Rihanna bó ṣe ń bí ó tún ti wà ní oyún sí every time ló wà ní oyún. Ẹ ti rí Rihanna for the past how many years and see òṣòyún. They taught these men. These are men. Kì í ṣe pé kẹ́ create baby mama sí gbòòrò. These are men that are brought up. Kudos to their mother. Bona's mother and Juma's mother. They brought them up very well. Do not be creating baby mamas outside. Ẹ wo ti Davido àti Sophia àti Made. Ọmọ yẹn ló ń jẹ yansin. Davido is not paying anything for that child. Sophia nìkan ló ń dá nìkan tọ́jú ọmọ yẹn. Why are you people nothing inside this woman when you know you cannot marry her? Davido ò mọ̀ pé Sophia dàgbà jù ń lọ ìgbà tó ń dà sínú ẹ̀. Ìgbà tó ń tì í bọ̀. Ṣé bá lọ gbó bòkòbò kan fún Juma? Wọ́n sọ pé torí pé ó gbẹ. Lati tí ò lówó lọ́wọ́. Obìnrin alákọ̀ọ́kọ́ ẹlẹ́kejì ẹlẹ́kẹta ó rí bó ṣe ń dà sínú wọn tí gbogbo wọn bímọ táwọn sọ pé yàn tọkọ ìbalẹ̀ tó wà lọ́wọ́ ẹ̀ ògo àgbáyé Lati ò ní nǹkan kan ebi pa dọ́dọ̀ ẹ̀ ni ó sì ń bímọ kiri ìwọ ló dáṣọ sí lọ́rùn o táwọn sọ pé ọmọ ọlọ́mọ ògo àgbáyé kí ló fi ṣeré bíi tọmọ ìjò yìí mo fún Priscilla ẹ wò kí December tó pé Priscilla máa tún rọyún he tó bá yẹ kó control ara wọn. A tún róyún he ẹ tún máa rí pé Rakim ti gbàdúrà pé mélòó ẹ ṣàánú wa bẹ́ẹ̀ ni. It's called being brought up well. That guy is already made before he met Priscilla ẹ gbàgbé. You now want to sit down and be telling us shit, telling us degrading them. What about your own husband? Lati ikú nìkan la rí ó dàbí yàn tó nípò aṣọ kọ ni gbogbo orí tóbi dùdù. Orí rẹ̀ kẹ̀dìrì ikú rẹ̀ ẹ̀lìmọ̀ gbogbo ẹsẹ̀ tí ń rín ṣé balance diet nìyẹn Solape. And you want to sit down and be telling us that Juma àgbẹ̀ Juma àrú
ẹ wọ àbá tẹ bá rí aṣọ tó wà lọ́rùn Juma fún wedding Bella yẹn èmi kan tún dáhùn ẹ ní sùúrù ṣé ẹ ṣó gbé ọmọdé yòó kì í ṣe Naija ṣe ló dàbí ọmọ Yorùbá tó o bá wojú ẹ̀ dáadáa wà rò wọ́n ọmọ Yorùbá ó aṣọ yẹn fìtì ẹ̀ pa ẹ rí ìyàwó ẹ̀ náà ni Ọlọ́run bí eléyìí mo ṣe ń wò mo post fọ́tò náà ṣe bẹ́ẹ̀ rí the photo was so nice I was just skipping and skipping they made that marriage so nice that even you yourself you'll be asking yourself pé ìgbéyàwó yẹn that is after 1 year of being married look at them look at you Solape 6 years of being married wo bá yẹ wo nǹkan tó dà wo nǹkan tó kù sí ẹ lára gbogbo ojú ti ń jọ kò sálàáfíà kò sí ìsinmi ọrùn ti bàjẹ́ tán òbò á ti jí pẹ̀tà òòrùn ọmọ wa bó ṣe ń dán ni mo sọ pé tó bá tún nǹkan gidi sí ẹ ní ara Solape tó bá ò ní rántí gbàgbé you no go remember wípé òun ṣe ṣó tí nǹkan tí láti ń tú sí ẹ lára tó bá bẹ́ẹ̀ lára mu ni tó bá máa fa okó yọ lóbó ẹ̀ báyìí ara ẹ̀ sì máa gbọ̀n for like 10 minutes wàá sì máa gbọ̀n báyìí ò ní lè dìde ò ní lè rìn ò ní lè ṣe nǹkan kan wheelchair lọ́ fi máa wá gbé ẹ jáde ìwọ jókòó tó bá dòrò àtàn láì tó bá dìjàjú àtàn láì ṣé ó gbẹ́pọ̀n gidi sára ni wheelchair ó ti dọ́kọ́rí tó fi wheelchair wá gbé ẹ jáde hospital ló ti máa land ó máa pè é ń jọ́ mi gan wà sọ pé no eléyìí tẹ́ ṣe yẹn ó ti tó mi for a year ìwọ ló wá fẹ́ sọ̀rọ̀ pé kò sí ẹ̀pọ̀n lára Juma ṣé látijọ́ kò tí ì yẹ kí ọmọ tó gbé dání yẹn kó ti gbàgbóró ṣé láti tí ẹ dánmọ́ ṣé ẹ̀pọ̀n ọjọ́ tó ti gba kádà rẹ ni ò ti lè rọmọ bímọ kò tí ì yẹ kí ọmọ tó bí yẹn ó mà ti ń lọ 6 or 7 years nsìn kó gbàgbóró ìwọ ló dẹ̀ ń ṣọ́ àtọ̀ Juma Juma tó ṣẹ̀ṣẹ̀ marriage last year wàdúrú yes láti gbà lọ́wọ́ Juma wàdúrú nǹkan tí Juma ti gbé ṣe nílé ayé Juma is just 31 or 32 Priscilla is 25 wo gbogbo generation gbogbo nǹkan táwọn ọmọ yẹn ti ṣe wọ́n á fi ra àti wọ́n á pa ìran ẹran ní nǹkan táwọn ọmọ yẹn ti gbé ṣe nílé ayé wọ́n á fi wò ó ìran ẹ̀ ò lè ní nǹkan kan jókòó síbẹ̀ yẹn ò sọ̀rọ̀ àwọn ọmọ náà wọ́n ní Ìyábọ̀ kò fún Juma lóúnjẹ Juma ṣé Juma sọ fún ẹ pé bí ń pòun ni torí kò yé mi èlò náà ta rice wò ó tẹ́lẹ̀ Dangote láti máa lọ jápò rice sínú ilé ẹ̀ but these people are fit ẹ̀kọ́ ẹ̀ rí ìyàwó ẹ̀ tó bá ń ṣe exercise ṣé ẹ máa believe pé Priscilla ti bímọ rí ẹ̀ rí bó ṣe mú fitness ẹ̀ kókókó tó slim tó ní shape tí ò dára lẹ̀ these people have doctors taking care of them they travel they enjoy life ọjọ́ wo ni ìwọ àti Lati ti gbéra yín travel rí tó o bá tiẹ̀ jáde tó o lọ pàtí ṣe bó yẹ kẹ́ tiẹ̀ ní spa day kíní kan dé ìwọ kọ́ ló sọ́ra ẹ̀ di kíní tó ń tẹ pimples ó tún bójú Lati jẹ́ ojú ẹ̀ tó dàbí ojú ẹ̀ hànà tẹ́lẹ̀ ó tún tẹ pimples mọ́ lójú ṣebí spa ló yẹ kẹ́ gbéra yín lọ. It's not about kílé tóbi àwọn èèyàn nú ẹ̀ ṣé wọ́n gbádùn ẹ̀yin méjèèjì ẹjọ́ ghost tó ń hàn sínú ilé ẹjọ́ òkú ṣe máa wọ́n lé horror film yẹn bí àwọn ọkọ àti ìyàwó ìṣeré inú ilé yẹn ni ìyàwó ò gbádùn ọkọ ò gbádùn. What did Lati have? Kí ni Lati ní? Sórí àwọn nǹkan kan wà tó jẹ́ pé you cannot understand tó máa fi kú Solape. Sórí queen mother. Sórí reason tá a fi like queen mother. Kì í ṣe pé ó fẹ́ anybody lówó. Reason táwọn warriors ń tẹ̀lé ẹ̀ torí 2k tó máa ń pè fún wa ní ìparí oṣù ni. Reason tá a fi like queen mother ni pé she use her voice for people. What have you used your own voice for? You are saying Òkú Mohbad máa ń wá mọ́ṣúárì Òkú Mohbad wá mọ́ṣúárì kí ni ìwọ ti lo voice ẹ fún ìgbà tí ọmọ yẹn kú did you say anything? wọ́n Naira Marley salary wọ́n parọ́ mọ́ wọn ni were you not seeing them bullying the guy abi the guy did not say that? Queen mother singularly use her voice for people. To support people. Tí Wùmí yẹn
ṣó máa ṣe pé ọmọ kú ìmọ̀dà yẹn dúró fún tí Wùmí bá lọ gbé nǹkan jẹ tó lọ para ẹ̀ nǹkan kẹwàá ṣẹ̀wá discover pé Wùmí ò dẹ̀ mọ nǹkan kan pa justice for Mohbad. Ẹ wo Bukky bó ṣe mọ́rọ̀ Wùmí kókókókó bíi pé ó wà nulẹ̀. Bukky tó jẹ́ pé inú ilé ló wà tọ́mọ ẹ lọ yọ kitchen knife tó lọ ń jalè kiri kò rí yẹn bọ̀ ó rí èèyàn tó wà Nàìjíríà. Mò ń sọ kíní kan fún yín lénìí tẹ́ ẹ̀ bá gbá ẹni tí ẹ gba nǹkan tí mo fẹ́ sọ ìgbọ́. Ṣèbí ẹ sọ pé Wùmí tì ṣubú látòrí staircase ni ó dẹ̀ gún lọ́rùn ó wá sísàlẹ̀ ó wá yọ irin railings ní ìsàlẹ̀ táwọn boys Mohbad wà ó dẹ̀ lọ sí òkè ó dẹ̀ lọ gún ọkọ ẹ̀ lọ́rùn. Ẹ tún sọ pé ó tì ṣubú ni ó ti Mohbad ṣubú bó ṣe rò ẹ ti ṣubú lórí stairs rí ṣé o ò ní pariwo tó bá ń ṣubú lórí stairs. Àwọn boys dẹ̀ kún sálẹ̀ nù pálọ̀ ó dẹ̀ ti Mohbad ṣubú gbogbo wọn dẹ̀ ṣe fẹ́ Mohbad tó ń fún gbogbo wọn lóúnjẹ. Ṣé mo adúrú years tó fi ń na Mohbad tó fi ń tọ́jú ẹ̀ káàkiri ẹ mọ̀ pé tó bá na Mohbad wọ́n na Wùmí nìyẹn. Ẹ wo bó ṣe ṣáára ẹ̀ ní kèrèkèrè ń jọ́sí ṣèbẹ́ sáré fídíò yẹn ta ló ń sunkún lẹ́gbẹ̀ẹ́ Wùmí ni tó bá dé inú ilé ta ló máa bá bandage ṣe gbogbo ẹ̀ Wùmí ni nǹkan tó bá ti ṣe wọ́n ní nǹkan tó bá ti dé bójú ó ti dé bámú. Wùmí too suffer in that marriage. Tó bá ti ṣàtàn tí Mohbad ò bá lè sùn lóru torí tó bá ti stitch ara ẹ̀ kò ní lè sùn lóru Wùmí náà ò ní lè sùn. Tó bá gbé apá Wùmí máa dúró tì báyìí ni ó máa bá gbé tó bá gbé ẹsẹ̀ Wùmí máa dúró tì báyìí ó máa bá gbé ni títí wound yẹn máa fi heal. Wùmí ló máa gbé lọ bathroom Wùmí ló máa fi ara Wùmí ló máa bá sóúnjẹ Wùmí ló máa bá ṣe gbogbo ẹ̀. Ṣé mo years and years tó ti ń tọ́jọ́ bọ̀bọ̀ yẹn tó jẹ́ pé ìyàwó ẹ̀ yẹn ló bá ń ṣe gbogbo nǹkan. Tó bá yẹ pé Wùmí ló ń tọ́jọ́ Mohbad ṣé Mohbad ò ti ní lè dànù torí kí ni Wùmí mú wá sínú relationship àbí ṣé òbò ni Mohbad ò lè rírí kò lè lé Wùmí dànù kó gbóbìnrin míì sínú ilé. Tó bá ti lu Mohbad tó ń ta Wùmí ló máa ṣe kí ni ló máa di nurse tó máa tọ́jú ẹ̀. Ṣé nurse tó bá tẹ̀ gba nurse ṣé nurse máa tọ́jú ẹni yẹn for like 2 weeks títí tára ẹni yẹn máa fi heal ni no nurse máa ṣiṣẹ́ tó fẹ́ ṣe águn lábẹ́rẹ́ àdẹ̀ lọ Wùmí ló máa ṣe léyìí tó pọ̀ jù nínú ilé. That woman stood by Mohbad till the last day. Ẹ ṣàgbọ́ tí nurse sọ wípé ìgbà tí òun fún Mohbad lábẹ́rẹ́ alákọ̀ọ́kọ́ ó sọ pé òun fẹ́ lo toilet Wùmí ló gbé imagine Wùmí pẹ̀lẹ́bẹ̀ yẹn òun ló lift Mohbad up tó gbé lọ sínú toilet tó tún gbé padà jáde. That woman sọ for how many years in sin ta ló mọ bí Liam ṣe ń jẹun ìwọ gbé kàn kígbe DNA ọmọ tẹ́ ẹ̀ kígbe DNA ẹ̀ ṣé mọ bó ṣe ń jẹun ṣé mọ bó ṣe ń lọ school Wùmí ò dẹ̀ ṣe wà ń kọ́ tó ń sanwó lọ́yà. Bàbá Mohbad wá ń gun truck ó wá ń wọ pátá ó fi ń kọrin ìbẹ́ kan fún bàbá Mohbad ló ń jẹ ẹni bọ̀bọ̀ yẹn lára àwọn malians ní lára nígbà tó kú ẹ tún ní ìyàwó ẹ̀ lára ẹ ti ní ọmọ ẹ̀ lára nígbà tó kú tán torí wèrè mẹ́sìn wọ́n sọ pé Mohbad ṣì wà mọ́ṣúárì ṣé Ìyábọ̀ ló gbé sí mọ́ṣúárì. In fact tó bá yẹ pé wọ́n wó òkú Mohbad ni àwọn malians will have gone down because kò sí bó ṣe fẹ́ wọ́n máa believe pé àwọn malians ló pa wọn ló pọ̀ mọ́ yẹn tó bá yẹ pé wọ́n wó òkú yẹn jáde ìgbà tó dẹ̀ wó òkú tó shut up sí kí náà bá ń bẹ̀ government shut up sí ẹ̀ sọ pé rọ ni ẹ̀ ṣe private ni. Torí mi mọ bí Wùmí ṣe máa pa ọkọ ẹ̀ nínú ilé tí èrò kún sí. Báwo ló ṣe máa pa ọkọ tí ò tí gba royalty ẹ̀ lọ́wọ́ àwọn malians. Ẹjọ́ ẹ̀ ń kígbe pé owó tó make inú kíní tó dálẹ̀ ìgbà wo ló dá immunization lẹ̀ tẹ́ sọ pé ó ti make 1 billion nígbà tó dẹ̀ wà lọ́dọ̀ àwọn Naira Marley for how many years tó fi wà lọ́dọ̀ àwọn Naira Marley sọ́rí 1 billion make ìgbà wo ló dá record label tiẹ̀ lẹ̀ tó ti bẹ̀rẹ̀ sí make 1 billion. Think these people manipulated a lot of things. Ṣé ìgbà tó dá record label tiẹ̀ lẹ̀ ṣé Wùmí ló bá dálẹ̀ àbí Wùmí ń kọrin ni tábà sọ pé Wùmí mọ̀ bẹ́ẹ̀ àbí Wùmí ní PA àbí Wùmí ní manager àbí Wùmí ní anything ṣebí Wùmí is just an housewife. Ṣé nǹkan téèyàn ṣe dálẹ̀ ó dá business ilẹ̀ lé ni wà dẹ̀ ti bẹ̀rẹ̀ sí make 1 billion within a month within a year. So possible nǹkan tó ṣẹ̀dálẹ̀ ìwọ ló máa ra sound ẹ̀ ló máa rélé fún ara ẹ̀ tó máa ṣe lé fún ara ẹ̀ tó máa shoot video tó máa lọ rent car fún ara ẹ̀ ṣé ọdún yẹn náà ló máa bẹ̀rẹ̀ sí ní make 1 billion. Iṣẹ́ tó dẹ̀ ti ṣe for over 5 years lọ́dọ̀ àwọn malians
kò rí 1 billion make you but ọdún kan ló make 1 billion lọ́dà tiẹ̀. Think about it. Tàdé mọ̀ pé tó bá fi record label lẹ̀ bó ṣe lọ kúrò lọ́dọ̀ àwọn malians yẹn tọ́dẹ̀ ń na bọ̀bọ́ ìkiri. In fact wọ́n máa make sure pé kò ní anybody tó máa fún ẹ ní show. These are reality. Ibi tí Sam Larry nǹkan mọ́ ń lù kiri ni wọ́n máa make sure pé kò ní anybody tó máa fún bọ̀bọ́ yẹn ní kíni ní show ni torí pé kíni ó ti kúrò record label àwọn ṣùgbọ́n ṣẹlẹ̀ ń lù dáadáa wọ́n máa shelf ẹ̀. Ilé tí Mohbad ń gbé rented house ni ẹjọ́ kí ni Wùmí fẹ́ pa Mohbad fún Mohbad ò tí ì kọ́lé ó ṣẹ̀ ra lẹ́ni ó ṣẹ̀ kúrò record label ẹni kò ní mọ́tò ó ṣẹ̀ san down payment Range Rover ni kò tiẹ̀ tí sanwó wọ́n ti gba range padà. So why will Wùmí kill páyì Mohbad nígbà tí ò tí ì sí nǹkan kan tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe gbógun tó ọmọ yẹn kò sí àbọ̀ ọ̀bẹ ni ọmọ yẹn á ti gbé nǹkan jẹ. Ọpẹ́lọpẹ́ àwọn èèyàn bíi Queen Mother tó dúró tì òun ló pa á òun ló yẹ kó pa á òun ló mọ̀ọ́mọ̀ pa á fún kíni what is the motive tó máa fi pa Mohbad. Torí ẹ̀ ń link Wùmí to everybody tẹ́ link Wùmí sí náírà ó ń fẹ́ Sam Larry ní Sam Larry dínà yẹn ó ń fẹ́ ọba Elégùṣì dínà yẹn. Gbogbo èèyàn tẹ́ ti link ṣe ti rí fọ́tò Liam sí ó jọ Naira Marley ó jọ Sam Larry ó jọ ẹ tún sọ pé ó jọ Travis Scott no ó jọ Offset ó jọ ọmọ Cardi B oríṣiríṣi. You bully that woman, you bully her child. Ọmọ yẹn ò tí dàgbà Wùmí nìkan ló máa take responsibility ẹrù èèyàn méjì ti di tèèyàn kan àwọn Bukky ti gbowó wọn ti náwó jẹ wọn tún ti lọ sí boat cruise lọ́sìn. Kí ló dé tí Bukky ò sọ̀rọ̀ justice for Mohbad kì í rò. Ọ̀rọ̀ Ìjẹ̀ṣà lọ́ọ̀yà parí àbí kí lórúkọ lọ́ọ̀yà yẹn lọ́ọ̀yà tó máa ń gbọ̀n bí ewé tó ń taṣọ yìí tó sọ pé bàbá òun lọ́ọ̀yà àǹtí rádaràda yẹn tó ní it's safe to say imagine a whole lawyer your daddy will be embarrassed ojú máa ti bàbá ẹ̀ lọ́rùn. Ìyẹ́kúdí ó ní it's safe to say because Iyabo was with Wunmi people too can go back to Ìjẹ̀ṣà bọ́ ọmọ sùn ọmọ kékeré ló ń dá òrùlé yẹ ẹjọ́ ṣé ọmọ yẹn gan ti lè consent sínú nǹkan bẹ́ẹ̀. Ok tọ́mọ bá tiẹ̀ fẹ́ consent ṣé inú ilé ìyá ọmọ lọmọ ti máa consent pé kò ti máa bóun sùn kò ti máa fọwọ́ kọ́ òun lára nínú ilé ìyá ẹ̀. How is that right? Tó sọ pé it's safe to say if where is the evidence pé Wùmí ló pa Mohbad nǹkan tó à ń béèrè látijọ́ yìí ni where is the evidence pé Wùmí ló pa Mohbad. They want to say it's safe to say people should reckon with Ìjẹ̀ṣà. If Ìjẹ̀ṣà did not go to prison, tó bá yẹ pé ilé Lizzy ló wá tó wá kí wọn tó wá mọ́mọ́ ẹ̀ kékeré yẹn tó á ti worse ju ti tẹ́lẹ̀ lọ. Because they don't stop. Wọ́n ní wọ́n sọ pé ọkùnrin máa ń bòkú obìnrin sùn nínú mọ́ṣúárì. Ní bíbá kéèsì kan sì ṣẹlẹ̀ tó jẹ́ pé wọ́n gbé bébì fún bọ̀bọ́ yẹn ìyá ẹ̀ fẹ́ sáré lọ ṣe nǹkan ó dẹ̀ kí ẹpọ̀n sínú òbò bébì obìnrin ó dẹ̀ kíní yẹn dẹ̀ pa bébì yẹn ọmọ yẹn bleed tó fi kú ni. This is how crazy men àwọn ọmọ mi wà wọ́n lè jọ ọmọ kékeré bọ̀ kan ti láyà kan ti lọ́yàn genetics ni inú family wọn máa ń tètè láyà wọn máa ń tètè nídìí. But how is it even safe wípé o wá kí mi inú ilé o dẹ̀ ń láka ọmọ mi kété ìgbàgbé ok ọmọ yẹn ti bàlágà ṣebí argument yìí nìyẹn ṣé ọmọ tó ti bàlágà máa consent pé kó wá máa fọwọ́ kàn òun nínú ilé ìyá ẹ̀ ni ṣó possible ọmọ tó ti tó dẹ̀ ń bàjẹ́ ẹ̀sùn ṣé ọmọ tó ti bàlágà àti kékeré ni princess tó ti ń tọ́jú ọmọ yẹn àti kékeré imagine ọmọ ó dẹ̀ ti pẹ́ náà tí princess ti ń rán Ìjẹ̀ṣà lọ school kì í ṣọdún kan kì í ṣọdún méjì tó ń sanwó school fees Ìjẹ̀ṣà so every time Ìjẹ̀ṣà come to that house and see that girl is actually touching her ṣe bẹ́ẹ̀ yọkan lárí ṣe mọ how many times yọkan tá a rí tẹ́ ẹ̀ fẹ́ believe yẹn imagine how many times tí Ìjẹ̀ṣà ń fọwọ́ kan ọmọ yẹn lára ní gbogbo ìgbà tó bá ti wá sínú ilé yẹn rí pé nínú fídíò yẹn kò tí ẹ bẹ̀rù bíi pé
ṣé mo pé tó bá fẹ́ jẹ́ran jẹ́nu pot wàá máa wò fẹ́fẹ́fẹ́ kò tiẹ̀ bẹ̀rù ó ti ṣe ó ti mọ́ lára pé kò sẹ́nibọ̀dì tó lè wọlé kò sẹ́nibọ̀dì tó lè kàn. And lọ́ọ̀yà wọ́n sọ pé it's safe to say tó bá jẹ́ pé ọmọ ẹ̀ Ìjẹ̀ṣà ká mọ́ bẹ́ẹ̀ àbí ọmọ Lizzy tó ń sọ̀rọ̀ òfò lẹ́nu driver school tó ń gbé àwọn ọmọ lọ school tó bá rí ọmọ kékeré obìnrin nìkan ló kù sínú mọ́tò tójú dàpá fi rí àmú àrùn tó bá yẹ pé inú school ọmọ ẹ lọ tọ̀ tí kan nú àwọn tíṣà wọn tó ka mọ́nu bá tó ọmọ kékeré tó níyẹn wọ́n á rùn o. 70% of these men they are mentally unstable when they see a woman no matter ọkùnrin tó ń bá dìyẹ sùn mo ní mo tẹ̀ tó rí kinní kan tó jẹ́ pé sheep àwọn tó ń rí ẹ̀ sheep cattle lórí field wọ́n tún ń so kinní spike mọ́ ìdí cattle yẹn so that àwọn ọkùnrin ò ní máa kí okó bọ ní òbò wọn òbò sheep àgùntàn lórí field wọ́n tún so nǹkan mọ́dì wọn tó dàbí ẹ̀gùn báyìí wọ́n so mọ́dì wọn so that àwọn ọkùnrin lọ ń bá àgùntàn sùn ní orí àwọn ọkùnrin ń bá màlúù sùn wọ́n ń bẹ́jọ́ sùn kò sí nǹkan náà pé wọ́n ń bá já sùn wọ́n ń bá tìyẹ̀ sùn wọ́n ń bá bébí sùn. Ìjẹ̀ṣà ẹni ń sọ pé Ìjẹ̀ṣà wọ́n destroy career ẹ̀ ṣé ó ní career ẹ̀ kò ní dáa fún kò dẹ̀ ní dáa fún career ẹ̀ ń tẹ̀ support ẹ̀ tó bá jẹ́ ọmọ yín kọ́ you don't know the gravity of this thing olórí burúkú wèrè mẹ́sìn òun ló fún ara ẹ̀ ló máa mú bọ́n tó máa fi pa èèyàn tó bá fọwọ́ kan mọ́ ẹ̀yẹn ẹ̀yìn máa dín pé tó bá yẹ pé wèrè mẹ́sìn ọmọ ẹ̀ nìjẹ̀ṣà fọwọ́ kan nínú ilé ẹ̀ ṣé ó lè díjú kó sọ pé ọmọ òun fẹ́ lọ lo ọlùdé pẹ̀lú Ìjẹ̀ṣà òpònú obìnrin tó ń fẹ́ Ìjẹ̀ṣà yẹn ìyẹn ò tí ẹ̀ ń ṣe kínní bó ṣe wà yẹn ó máa fojú sọ ni kò trust ẹ̀ dínú ṣèbí yẹn náà ní ọmọbìnrin ó máa fojú sọ pé ó gbọ́dọ̀ ta gẹ̀rẹ̀ ó máa fi kámẹ́rà sílé ní gbogbo ẹ̀ ni ó tiẹ̀ fẹ́ gan àbò bímọ fún ìyẹn ò sọ pé nínú ọkàn ẹ̀ kò ní máa ní doubt kò ní fẹ́ kọ́ ọmọ yẹn wà pẹ̀lú Ìjẹ̀ṣà kò ní jẹ́ kí ọmọ yẹn òótọ́ lẹ ti gbọ́ lẹ́nu mi kò ní jẹ́ kí ọmọ yẹn ẹ ti rí ọmọ yẹn pẹ̀lú Ìjẹ̀ṣà ọmọkùnrin yẹn lẹ máa rí tó ń gbé tó ń ṣe kínní ṣé ẹ ti rí ọmọ ẹ obìnrin pẹ̀lú Ìjẹ̀ṣà ẹni fẹ́ kú pẹ́ ó pàdé èèyàn tó máa pa ṣé ẹ ti rí ọmọ yẹn pẹ̀lú Ìjẹ̀ṣà ọmọ ẹ obìnrin ó gọ́ fún ara ẹ̀ kò ní fẹ́ kí Ìjẹ̀ṣà dìde lẹ́gbẹ̀ẹ́ lóru bóyá ó lọ pálọ̀ àbó lọ kí tí ó fẹ́ lọ mú mi ìyẹn máa fò tẹ̀lé ni pé kó má lọ yà sínú yàrá ọmọ ta ló lè gbà á ìjókòó síbẹ̀ ń sòṣì ọ̀rọ̀ ó ṣẹlẹ̀ sí lágbájá ìyẹn ò sọ pé kò lè ṣẹlẹ̀ sí ẹ kò dẹ̀ síbi tí ò ti lè gbà ṣẹlẹ̀ sí ẹ kò síbi tọ́mọ wà tó safe kò tó bá mú wọn tó ń jù wọn sẹ́wọ̀n orí wọn ẹ rí nǹkan tí China sọ ni wọ́n ń pa wọ́n ni tó ń bá ká ẹ mọ́ ni wọ́n ń pa wọ́n ni sẹ́ ní ò parọ́ nǹkan tó lè stop wọn nìyẹn tó bá ti rí pé ikú ni jungle justice ó yẹ kẹ́ ẹ pa Ìjẹ̀ṣà mọ́ bẹ́ẹ̀ jọ yẹn tí bá máa ṣẹ̀wọ̀n máa ṣẹ̀wọ̀n bọ̀ ìwọ gan ò ní wà life máa ṣẹ̀wọ̀n ò ń béèrè question ṣe bọ́ọ̀ ní báyìí Nigeria society wọn ò ti vindicate ẹ̀ wọ́n set ẹ̀ up ni ayé mi o òun náà ló wá ń pọ̀fọ̀ lọ you do not even think about the child lọ́yà ẹlẹ́sìn yẹn tàbí bàbá ẹ̀ lọ́yà kò ní dá fún bàbá ẹ̀ lọ́nà ọ̀run bàbá ẹ̀ máa fọwọ́ bojú ni because you have compromised. If that was your daughter, your underage daughter, nínú ilé ẹ̀ your guest came and touched your daughter, touching her boobies, touching her, licking your daughter's lip. Well, one thing tó bá kò understand ni pé Ìyábọ̀ she use her voice to stand for people. Even your so-called celebrity they are delicate kìíní bó ṣe lówó tán they don't care. Ẹ̀rí pa broad gbogbo wọn Wizzy Davido gbogbo they don't give a f. Wọ́n rán ẹ
wọ́n rán àwọn èèyàn but Ìyábọ̀ kò ní nǹkan kan about it. She use her voice. She has a legacy. She stands for what is right. But Nigeria, they love the oppressor. Wọ́n kàn mọ́ máa ké ni o, but they love the oppressor. One thing that I love about Ìyábọ̀ kò go over anybody. At least she stands for the truth. She stands for Lizzie. You stand for nothing. You stand for nothing. Ìwọ tó jẹ́ pé o lọ gba bàbá nínú ilé àwọn ọmọ, you don't care about those children. You let a man stay in your house for 7 months without visiting his children or his family. Òun ló bí wọn, òun kọ́ ló bí wọn. You know this is their father in that house. You don't care torí pé o fẹ́ dó ẹ̀pọ̀. Ẹ̀pọ̀ náà kọ́ ló dó ìsìn. Kí ló rí mú bọ́? You sit down comfortably with a father, not letting him visit his wife and his children. Told them, okay, there is nobody bringing food to the table of this woman and her children. And you don't care. Oh, there was a go fẹ́ nísìnyí. Wọ́n ló ń sọ̀rọ̀ Juma. Tí Lati máa fi gbogbo ìran Lati, wọ́n lè tó bàtà ẹsẹ̀ Juma. Lati tó jẹ́ pé obìnrin ló ń bọ at this age. Ebi ló lè dọ́dọ̀ ẹ̀ kò ní nǹkan kan. Jígólò, ó wá jígólò ẹ̀ ni. Ṣé Juma lọ jígólò Priscilla ni? Ó gbọ́nù rọ Juma rí. Lọ wo history bàbá ẹ̀. These people are wealthy people, wealthy family, the Kambalas family. Ṣé o jígólò Priscilla? Orí tó ń gbé Priscilla first class, business class, Emirates, ó ń gbé lọ Dubai, ó ń gbé lọ Bugatti store, tó ń ra restore fún. Ìwọ kọ́ ló ń ra fún Fúlàtì. Ìwọ kọ́ ló ń ra aṣọ àwọn bàmí, second hand aṣọ àwọn kábíyèsí tán wọ̀ mọ́. Tọ́ ló ń pe gbèsè, rí pé Lati gan ò lè wọṣọ wọn, ìtìjú gan ò jẹ́. Àwọn aṣọ tó máa kó sí lọ́rùn tó tíyẹn máa dà gẹ̀ẹ́rẹ̀ bí ó tó bí. Ayé yìí ti bàjẹ́. Tíyẹn máa dà gẹ̀ẹ́rẹ̀, tíwọ náà máa wá hangi sí bí hanga ibo tó máa hangi sí bí bímbùsì rẹ̀. Tó máa ná orí síta bí aláǹgbá. Ó rí pé Lati ìtìjú gan ò jẹ́ kó wọṣọ yẹn mọ́. Àti adé tẹ gbélé lórí adé bọ́ba ṣẹ̀ sí yẹn. Wọ́n tẹ̀ ti fi adé yẹn dára kàrà lórí social media. Bọ́bá yẹn ò mọ bí tádé yẹn wà. You turn a jobless èèyàn tó nídìí iṣẹ́ tó rà á sílé. Ṣé Lati níṣẹ́ tó ń ṣe? Iṣẹ́ wo Lati ń ṣe? Ìwọ kọ́ ló lọ sọ pé o lọ create fake car lot fún Lati. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ mọ́tò dà tó ń gbé wọlé. VDM nìyẹn, aṣáàrí bí VDM ṣe ń kó mọ́tò wọlé. Ìwọ ọ̀dà mọ́tò tiẹ̀ dà. Car lot tó promise Lati, ìwọ ló ń ra fóònù, ìwọ ló ń ra pátá, ìwọ ló ń raṣọ, ìwọ ló ń oúnjẹ, ìwọ ló ń fún lówó pàrágà, ìwọ ló ṣáà ń ṣe gbogbo ẹ̀fọ́kùnrin. You turn a man that is supposed to be a provider. Ó wá gba kádàrá, ó yí kádàrá ẹ̀dá. Ó yí kádàrá odidi géńdé ọkùnrin, ó yí dà. Ó padà. Ṣé orí Priscilla tó fowó ẹ̀ ra anything? Ọkọ ẹ̀ ló ń rà fún ọmọ lọ́wọ́. Òun náà lówó tiẹ̀ náà. Rí Priscilux. Ó ń ta báàgì, ó ń ta sold out ni. Nǹkan tẹ́ fi máa mọ̀ pé ó ń tà, Ṣọlá pé jẹ́ ẹ sọ fún ẹ. Odidi ọmọ tó ní brand tiẹ̀. Ní pé different design ló ń jáde. Èmi ń ṣọ́ àwọn pípọ̀ wọ̀nyí burúkú. Ìwọ kàn ń jáda ìdà rádaràdá ni. Different design ló ń gbé jáde. Tó bá gbé design ilé jáde, tó bá tún before 6 months àti tó ti gbé another design jáde mo ní. Rí every country, ó ń tà UK, ó ń tà Canada, ó ń tà Tanzania, ó ń tà ní Nigeria. Priscilux yẹn, báàgì yẹn dẹ̀ fine. Ìdẹ̀ ìṣòwò kékeré. Kéèyàn ọmọ 25. Lizzie, where is your brand? Wàá lọ ra ayé pé lace nínú ìdúmọ̀tà lálẹ́, ìwọ ló kúkú mọ bí tẹ́ o ti ń kó. Wàá mú àríkẹ́ ò lè ránṣọ bọ̀, ó lè lẹ̀ stone. Lẹ̀ stone mọ́. Wàá wá sọ pé bó ṣe wà yìí, ṣẹpẹtẹ́rì discount náà ni ọjà tí ò bá ti tà wọ́n ń tà ní discount. O ti kọ́kọ́ lọ rajà yẹn ní discounted price. O tún wá ń tà ní discount. Rí pé bó ṣe wà yìí ó bá gèlè wá o. In fact, màá tún fún yín ní borùn sí. Ẹ lè ra 5 ní 1 million. Tẹ́ bá fẹ́ lọ ran mò ń ràn. Ẹ ti fi ṣàgbẹ̀ lójú yòyòyò. Kó wá kó aṣọ yẹn, kó wá kó sínú London machine. Ẹ̀ẹ̀kan báyìí ní gbogbo stone ẹ̀ máa yọ.
ṣe bá rí lọ́rùn sí dọ́ọ̀gì aṣọ tó wọ̀ ṣe rí aṣọ is about 1.3 ìgbà tó máa gbé sọ́rùn sí dọ́ọ̀gì gbogbo stone ẹ̀ ti yọ dànù ìyẹn ò tẹ̀ tí wàá lè rọ́jú kó tún wá lọ lẹ àwọn so kó ra stone kó lẹ̀ mọ́ bí stone yẹn ṣe yọ ní sí dọ́ọ̀gì náà ṣe wọ̀ stone tárì kẹfà yín fọwọ́ lẹ̀ bí gbogbo stone yẹn bó ṣe gbọ̀n dànù báyìí ní this dog náà kò wáyé pé ó yẹ kóun tiẹ̀ lọ ra stone kóun kọ́kọ́ lẹ gbogbo yẹn bẹ́ẹ̀ náà lòun náà ṣe wọ̀ tó bá yẹ kó fàyà gan ni bí ọmọlọ́mọ kò mọ nǹkan kan ọ̀fẹ́ ni àwùfù ló dé rán bẹ̀lẹ́ Lizzy ẹni ẹ bá ṣe pín ìyàbọ̀ lọ́mọ ṣé bó ṣe yẹ kí ó rí ọmọ yẹn gbà padà nìyẹn ṣé ó yẹ kọ́ ọmọ yẹn rù ṣé Juma sanra ni ìwọ orí bí ìwọ tó ń sọ pé yàn rú Lizzy have you check yourself okùn ló máa fi ń de glasses mọ́ orí ara ẹ̀ glasses ò dúró sétí mọ́ irun gan ó ti ré dànù gbogbo wájú orí ẹ̀ ti fò lọ ọmọ kékeré ló ti ní alopecia àti gbogbo irun ẹ̀ ti já tán ìgbà tó fún ẹ ní ìfọ̀kànbalẹ̀ aṣọ ló fi hàn di glasses mọ́ orí torí kò dúró mọ́ gbogbo sórí bí glasses yẹn wọ́n sì náà square bí square shape ni àbí gbogbo ibi tójú wà under that square ó rí bó ṣe ń jọ wọ́ọ̀rùn ẹ bó ṣe bàjẹ́ wọ́n ní orí tó bá máa bàjẹ́ àtọ̀run láti mọ̀ wọ́ọ̀rùn ẹ bó ṣe bàjẹ́ ìwọ ló sọ pé yọkàn rú ṣé wọ́n tóbi ni ṣé wọ́n sanra ni wo bí aṣọ ò ṣe dúró lọ́rùn ẹ aṣọ ò dúró lọ́rùn ẹ mọ́ náà glasses ò dúró lójú ẹ mi mọ̀ pé yàn lè gbẹ pórí máa ń gbẹ orí máa ń rù mi ìrírí ara Lizzy mo ti rí I swear to God mo mọ̀ pé orí máa ń tóbi tẹ bá worí Lati ó tóbi torí máa wú náà lò fún bọ́dà Lati ikùn tóbi orí tóbi gbogbo eléyìí tó kù gbẹ ni kọ́ lè rò pé wọ́n ń tọ́jú Lati wọ́n á ti ro máa wú wọ́n máa pò ó mọ́ tíì fún bọ́dà yẹn Lizzy rú ni òun tó sọ pé yàn kàn rú have you seen yourself have you checked yourself lately ṣé o ti wọ weight yẹ ṣé béèyàn ṣe wà nílé ọkọ nìyẹn ṣó yẹ kéèyàn máa rù ó rù healthy o kì í ṣe kó o diet o ò jẹun gidi sára ẹni gàrí ni ó mú gàrí ju ẹni tì lọ ẹ̀yin tẹ̀ ń kọ́lé ṣé tó bá tẹ̀ ń kọ́lé sí tipa garage ṣé kò yẹ kó o tiẹ̀ tún máa jẹun gidi sí ara ẹ̀ gàrí ni á sọ pé kọ́ máa ń bu míìkì sí kọ́ bí ṣúgà sí kọ́ fẹ̀ pa sí àwọn abomi tútù sí kò sígbà tí bá rí Lizzy wọ́n á gbé gold plate wọ́n á bu gàrí sínú ẹ̀ ṣé wọ́n fi gàrí sí ẹ ni ẹ ní dáná wọ́n kò sọ pé òkè ń dáná náà ẹ ń dáná nu lẹ́yìn oúnjẹ tí wọ́n gàrí lẹ́mú fún gbogbo orí ẹ̀ bó ṣe wo bá parí orí ẹ̀ bó ṣe gbẹ ó gbẹ torí ṣé bó ṣe rí tẹ́lẹ̀ nìyẹn ṣe bá rí tó tí gbogbo ẹ̀ kún ọrùn ẹ̀ máa ṣẹ́ mà ní ọrùn ẹ̀ ṣẹ́ léra tẹ́lẹ̀ tó jẹ́ pé tó bá máa fi kinní sí báyìí ó máa dúró báyìí tí gbogbo ẹ̀ kí pọ́pọ́pọ́pọ́ bí èèyàn tó jẹ́ pé tí ìlò mu lójoojúmọ́ mílò ní sí gbogbo parí orí ẹ̀ ti gbẹ ó kò wò pé yé kí ló dé kí ló ń lé kí ta ló ń lé ẹ ta ló ń bájà ta ló ń bẹ ẹjà tó sọ̀rọ̀ ẹ di wèrè ọ̀sọ́wọ́gbọ́n torí pé o fẹ́ rojọ́ Juma ló tún ti lọ yàbàrà mú sí Juma is made ṣòtúgbọ́ ìyá ò lè jẹ́ Priscilla kò lè jẹ́ ọmọ Priscilla kò lè jẹ́ ọmọ Priscilla bẹ́ẹ̀ ni is made self-made family-made gbogbo ẹ̀ lọ́nà tí jogún fún ọmọkùnrin yẹn òun ló dé sọ pé if you are doubting that ṣọlá pé if you are doubting that Ìyábọ̀ has already said it wípé ìgbà tó ń marry lòun experience poverty that means pé Ìyábọ̀ ò lè fún ọmọ ẹ̀ fún èèyàn kan tí ò ní owó torí kò ní jẹ́ kọ́ ọmọ ẹ̀ wá jìyà so if you are doubt that should clear every doubt in your mind ẹ rí bí agbádá yẹn ṣe rí ni mo ṣe fit ẹ gbogbo èèyàn sọ pé ṣé Juma lélẹ̀ ẹ rí bóun àti ìyàwó ẹ ṣe rí ni ó rí bí ìwà àti Lati bẹ́ẹ̀ ṣe rí ni ìwọ tó ti gbẹ tán tó léyàn kan gbẹ àtùpọ̀ kì í rídìí ara ẹ ó rí bí bọ̀bọ̀ Èbúdọ́lá yẹn bó ṣe ń bú ẹ pé ó ti yọ tán bí àbẹ́là ó jẹ́ lọ tọ́jú ara ẹ kó jẹ́ kúrò lórí ọ̀rọ̀ Juma àti Priscilla àwọn èèyàn Ọlọ́run ti dá wọn lọ́lá Ọlọ́run ti dá nǹkan táwọn ọmọ yẹn máa achieve tó ti achieve ìwà àti Lati tẹ́ ẹ máa fi kú àtọmọ yín àti ìrandíran yín ẹ lè achieve ẹ̀ láìjẹ́
gbogbo nǹkan tó wà achieve lélẹ́yìí tó jẹ́ kí gbogbo ìgboro sinmi. Ìyá olówó ogbó ọmọ tó ní estate ṣé wọ́n ní estate ni ṣebí jìbìtì ló ń lù pẹ̀lú ilẹ̀ òòṣà tó ń ta ṣe ìwọ ní estate ni build estate ni o ẹ mú 10 naira yín wá o gbọ́ tí Juma sọ pé 10 naira àwọn tó dá 10 naira ń jọ sí ibo ní ilẹ̀ wọn wà sí wọ́n ti kọ́ tán ìbò gbá wọn ni tó lọ fi ń kọ́lé sí bá garage ó lè jẹ́ lọ tọ́jú ara ẹ kó o tọ́jú ọkọ torí nǹkan tí láti ń dà sí ẹ lára kì í ṣe nǹkan tó dáa nǹkan tó ń dà sí ẹ lára kò tiẹ̀ bá ẹ lára mu ó lò kì í sniff pé àwọn ìyàbọ̀ ń sniff àbí jọ ń torí Ọlọ́run kí ló dé tó fi wá gbẹ kí ló dé tó fi lálàáfíà èèyàn tó ń mo ti gbàgbé kíní kan èèyàn kan kọ́mẹ̀ntì kíní ẹ̀ èèyàn kan sọ wọ́n lòun wo kọ́mẹ̀ntì ó dàbí SK ló sọ wọ́n lòun wo kọ́mẹ̀ntì lọ wo àwọn kọ́mẹ̀ntì lọ́ndà post má tiẹ̀ gbọ́ nǹkan tí mo sọ torí o mọ̀ pé èmi mú ẹ wo ọrùn ẹ báyìí èmi mú ẹ mo mú ẹ lọ́wọ́ dání bí eléyìí bó ṣe ń gbé wá la ṣe ń dìbọn kẹ bọ́ lọ wo comment section kó lọ wo nǹkan táwọn èèyàn ń sọ ń bẹ èèyàn kan tiẹ̀ tún diagnose irú àìsàn tó ń ṣe ẹ́ sínú bẹ́ẹ̀ wọ́n tún mọ irú àìsàn tó ń ṣe ẹ́ bó ṣe rí òun green ni ẹni ìdàrí sọ pé kó máa kígbe lọ́wọ́ òní pẹ́ kú ni ṣèbí ṣé bó ṣe rí tẹ́lẹ̀ ni ó rí bó ṣe ń yọ́ lọ tó ń yọ́ lọ tó ń yọ́ lọ ó wà lè ṣí irun ẹ mọ́ ṣèbí irun yẹn ló fi máa ń búlì Ìyábọ̀ tí irun ẹ bá dé wájú ó yá tú gèlè ẹ jẹ́ ká rí ó ní irun wájú ṣé ìwọ ní irun wájú ń sìn ṣé ìwọ ní irun wájú wọ́n á já gèlè mórí ìgbà kan wà ìwọ nìkan náà ló ń lo turtleneck ìsọ̀ndà bùbá ó tún ti já gèlè mórí ó ti tán fún ẹ Solape ó ti tán ó bàjẹ́ bẹ́ẹ̀ ìyá ibi tó tún lọ ń ganu sí yẹn kò yí ẹni tí láti bá rí ṣe inú ayé kò ní wá máa tẹ̀bà sọ́dọ̀ obìnrin kó wá máa gbà rẹ̀ sí lọ́dọ̀ ẹ̀ ó yẹ kí show us the achievement of Lati show us nǹkan tí Lati ti fi lé ayé ẹ̀ ṣe tí Juma bá ti ẹ̀rù á sọ pé stress iṣẹ́ ni o lè ní estate kò ní fashion line kò jẹ́ musician kò máa kọ script ẹ̀ kò máa record orin kò máa ṣe gbogbo ẹ̀ kó wá sọ pé o ní slim of course you have to manage all these things you will be slim àti make owó kí n ṣe nǹkan tó easy Bọ́lá tí tó ti mú paraga kẹbu ráìsì fún ó ti tán torí pé kò ní nǹkan kan tó wà achieve of course ó máa yọkù náà ó máa yọkù akọ́njókòó síbi àwọn máa wò sú kí ni mọ́mì tó sọ pé àfúnmọ̀ ẹ̀ṣẹ̀ rẹ kẹgùn gbé orí tírélà kẹ fi ṣe content ó ti tán ọkọ̀ content ní Lati náà content creator husband. You marry Lati because of how you create the content lórí caterpillar ni. Ẹ̀yin méjì nìkan lẹ̀ ń gùn caterpillar ọ̀nà. Every time ẹ ti mú gùn. Every time ẹ ti mú. Ọlọ́run mákọ̀dé àìmọ̀ṣe sí mi. Solape ayé ò wù mí. Kò sí nǹkan tó ṣe tó wù anybody. Ìyábọ̀ is a legend. She stand for women. She stand for children. She stand for everything. You stand for nothing. Nǹkan tó ń dún ẹni. Àwọn olè lè wá lẹ́yìn Ìyábọ̀ kó ṣe 100 years kó waste life ẹ lórí ọ̀rọ̀ we dey gidigba kó ṣe pé jù bẹ́ẹ̀ lọ ká lè pè mọ́ èpè kan ló ń jàwọ́ àti Lati tẹ́ fi lójú tó ayé yín Ìyábọ̀ will be doing fine àwa táwọn fọ́lọ́ ẹ̀ náà will be doing fine because we stand for the truth you stand for nothing gbogbo èpè tó bá ṣẹ́ orí Lati orí àwọn ọmọ tí Lati ti bí àtòrí ọmọ tí ìwọ náà bí fún Lati orí yín ló máa àtàrí kẹ́ gbogbo yín tẹ́ wà nù lẹ́yìn orí yín ní gbogbo ìpè yẹn wọ́n wáyé jẹ́ bó ṣe jẹ́ ẹ̀yìn èèyàn mẹ́jọ mọ́